Alhamdulillahi Rabbil Alameen. Wassalatu wassalamu ala Sayyidina Muhammad sallallahu alayhi wa sallam. Rabbi shrah li sadri wa yassir li amri wahlul uqdatan min lisani yafqahu qawli. After giving praise and glory to Almighty Allah and sending salutations to Prophet Muhammad sallallahu alaihi wasallam, I say Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. Welcome to another of our meeting at Safara Insights. So I welcome all of you, those of you who have been with us throughout this journey. I say Jazakallah khair for staying with us. And for those who are new to our programs, I say welcome to all of you. Saturdays we normally do our tafsir, and on Mondays we do our Islamic lectures. Today we're going to continue, inshallah, with the tafsir of Surah Al-Kahf. The last time we met, we did the tafsir up to verse 5. Today we shall continue from there, inshallah. But before we do, I think we have to acknowledge everything that has been happening throughout the world, and the depressing and disheartening images and the protests in Nigeria and the loss of lives. Allah knows what is hidden and apparent in all of this, and we ask Almighty Allah to forgive those who have passed away as a result of the protests, and we ask Allah to send peace and understanding to the people, to Nigeria. We ask him to forgive the leaders as well, because it's not easy being a leader, and to show them the way. We ask Allah to guide the leaders of Nigeria, and I think leaders worldwide, because the responsibilities of a leader are not easy. Not that we're supporting or condoning them, but the mere fact that they have been chosen to lead, and we ask Almighty Allah to guide them in fulfilling those responsibilities, and also the citizens as well to have sabr. Whatever happens, the affairs of a Muslim are easy. It's, to have patience in Almighty Allah, but at the same time we need to tie our camels. So on that, I've asked Ustaz to do a short prayer for us, and also because we can't be in Nigeria to help our families and loved ones who are there right now, what we can do is send our dua to the people and also to the leaders. So for that, I've asked Ustaz to do a short dua before we go into the tafsir. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. وعليكم السلام ورحمة الله تعالى وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. سبحانك اللهم سبحان الله وبحمده سبحان الله العظيم عدد خلقه سبحان الله وبحمده لا حول ولا قوة إلا بالله العلي العظيم. ما شاء الله كان وما لم يشاء لم يكن. إن أعلم أن الله على كل شيء قدير وأعلم أن الله قد أحاط بكل شيء علما وأحصى كل شيء عددا. سبحان الله وبحمده سبحان الله العظيم عدد خلقه ورضا نفسه وزنة عرشه ومداد كلماته ومنتهى العلم. سبحان الله ذي الملكوت والجبروت والكبرياء. سبحانك اللهم أنت الملك والملك لك الملك والملكوت والجبروت والكبرياء والعظمة. سبحانك اللهم سبوح قدوس رب الملائكة والأولى والروح. اللهم صل وسلم على سيدنا ومولانا محمد الشفيع المشفع خير خلق الله وعلى الأنبياء والمرسلين وآلهم وصحبهم آل الله. السلام عليكم ورحمة الله تعالى وبركاته. àlàáfíà Ọlọ́run àti orí ajẹ́jẹ́ tọ́lọ́run kí ó máa bá ẹnì kọ̀ọ̀kan wa. Ànábì sallallahu alayhi wa sallam, gẹ́gẹ́ bí ìbámu pẹ̀lú tí àwọn alájà ṣàlàyé fún wa tán sí, Ànábì sallallahu alayhi wa sallam ó sọ àdísì tí ó gbajúmọ̀ lọ́dọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà. Ó ní man lam yahtamu bi amril muslimin falaysa minna. Ẹni tí ò bá ti ka àwọn ọ̀rọ̀ ọmọ ìyá rẹ̀ tí í ṣe mùsùlùmí, tí ò bá kà wọ́n kún, àbí ọ̀rẹ́ ń tọrọ ìlú rẹ̀ ò bá dùn, ó ní Ànábì ní kò sínú wa.
nítorí pé ànábì náà ẹni tọrọ gbogbo wa pátápátá ẹni tó bá jẹ́ mùsùlùmí gidi mùmíní gidi ọ̀rọ̀ ìlú rẹ̀ gbọ́dọ̀ máa dùn. ní tí ń ṣẹlẹ̀ yẹn kò dùn mọ́ wa àmọ́ bọ́lọ́run ti fi ó rí òun ní ìṣẹ̀lẹ̀ yẹn, nítorí pé Ọlọ́run bá sọ nínú Al-Qur'ani wípé kọ́lọ́ má jẹ́ kí ó rí bẹ́ẹ̀. A'udhu billahi minash shaitani rajim. ó ní idha aradna an nuhlika qaryatan amarna mutrafiha fafasaku fiha fahaqqa alayha al-qawlu fadammarnaha tadmira. táwọn Ọlọ́run bá ṣe tó bá fẹ́ bá ìlú kan jà, tá bá fẹ́ pa ìlú kan rẹ́, amarna mutrafiha àwọn lọ́lá bẹ̀, amarna mutrafiha àwọn olówó bẹ̀, amarna mutrafiha àwọn shabab àwọn ọ̀dọ́ bẹ̀, àwọn youth àwọn alágbára bẹ̀, àwọn la máa jálè kanná á já wọn lè kanná dì í. sẹ́mọ̀ tí yẹn bá já ẹṣin lè kanná kí ló máa ṣe? yóò sa eré. tí yẹn bá já ajá lè kanná kí ni yóò ṣe? yóò sa eré. àwọn yẹn la máa jálè kanná, a máa kíná bọ̀ wọ́n dì í. ẹni tá a bá jẹ́ ti kíná bọ̀ wọ́n dì í, ara rẹ̀ ò ní balẹ̀. wọ́n wá dìde lẹ́ẹ̀kan náà fafasaku fiya, wọ́n máa wá ṣe nǹkan bàjẹ́. àwọn olórí àwọn ọmọ ẹlẹ́yìn ó máa pariwo fún wọn pé ẹjọ́ ẹ bá change kínní yìí, ẹ bá change, ẹ bá pa endsars. àwọn olórí ò ní rárá àní ṣe é, wọ́n láwọn ò ní ṣe, wọ́n yarí. fafasaku fiya, àwọn ọmọ ẹlẹ́yìn wọ́n máa bàlú jẹ́ gẹ́gẹ́ bí tí ń ṣẹlẹ̀ ní Nàìjíríà gangan. ẹ lọ wọ ayé náà ní suratu Isra'i, wọ́n máa bàlú jẹ́. fafasaku fiya, wọ́n máa bàlú jẹ́. fahaqqa alayha al-qawl, ọ̀rọ̀ àwọn Ọlọ́run bá ta fẹ́ kó ṣẹlẹ̀ gangan ta torí ẹ̀ ṣerú ẹ̀ yóò wá ṣẹlẹ̀. fadammarnaha tadmira, àwa demolish ìlú yẹn. ọlọ́mọṣẹ́ bẹ́ẹ̀ fún Nàìjíríà o, ọlọ́mọṣẹ́ bẹ́ẹ̀ fún Nàìjíríà kó jọ. àwọn tí wọ́n ti lost ẹ̀mí wọn ọlọ́mọṣẹ́ àbá kẹ́ wọn. àwọn tó wà injured ọlọ́mọṣẹ́ àbá fún wọn lálàáfíà ọlànàbì lọ́dọ̀ Ọlọ́run. ẹni tó kàn lọ́mọ o mọṣẹ́ àbá tọ́jú ìlú wa Ọlọ́run, mọṣẹ́ àbá tọ́jú fámìlì wa. ẹ̀yin wa máa sọ pé ẹ̀yin máa bá mi ṣàmì. bismillahir rahmanir rahim. allahumma aminna fi awtanina وولي أمورنا خيارنا ولا تولي أمورنا شرارنا وارفع مقتك وغضبك وعذابك عنا يا رب العالمين وانظر بفضلك سلطاننا ورؤساءنا وحكومتنا جمهورية نيجيريا الاتحادية Federal Republic of Nigeria الذي كان شعارها الوطني Unity and Faith, Peace and Progress الاتحاد والوحدة والإيمان والأمن والتقدم. وادي رئيسنا فحامة بخاري ونائبه وشباجو وروزاءهم ونوابهم وأولياءهم وأديهم إلى ما في إصلاح بلادنا وسعادة أمورنا وسلامة بالنا واطمئنان شبابنا وشعبنا ولا تواخذنا بما فعلنا. Ọlọ́run má mú wa pẹ̀lú tá a ṣe. a mọ̀ pé Ọlọ́run bá kò possible, ó dá lójú ni pé kò possible wí kí Ọlọ́run bá tó ṣe nǹkan kó tó wá fọwọ́ rẹ̀ bàjẹ́. àwọn èèyàn náà àwa náà là ń fọ ara wa bá gbogbo ẹ̀ jẹ́. la tuwakhidhna bima fa'alna, má mú wa pẹ̀lú tá a ti ṣe. wala tuhlikna bima fa'ala as-sufaha'u minna, àbáwọn ẹnìkan ni wọ́n ń ṣe nǹkan kan tí Ọlọ́run bá ń bínú lé lórí. Ọlọ́run ṣàánú wa. ọlá pé gbogbo ẹ̀ náà kò ṣẹ̀yìn Ọlọ́run. in hiya illa fitnatuka, gbogbo ò ṣẹ̀yìn Ọlọ́run. in hiya illa fitnatuka, kò sí ètò ṣẹ̀yìn Ọlọ́run bá ń bẹ̀. in hiya illa fitnatuka, kò sí ètò ṣẹ̀yìn Ọlọ́run bá ń bẹ̀ o. tudillu biha man tasha, àsìkò tó bá ṣe bẹ́ẹ̀ ẹni tó bá fẹ́ mú kó lẹ̀ ó mú kó lẹ̀, ẹni tó bá fẹ́ sọnù ó sọnù. wa tahdi biha man tasha, ẹni tẹ́rì rẹ̀ bá sì pé òun ni ó máa ṣàdúrà lásìkò yìí. ẹni tẹ́rì rẹ̀ bá pé ní ó ṣàdúrà lásìkò yìí ó padà sọ́dọ̀ Ọlọ́run. anta waliyuna, ìwọ Ọlọ́run lọ́ba wa, lẹ́lòmí àfi ìwọ Ọlọ́run bá. faghfir lana ya Allah wala tusallit alayna bidhunubina man la yakhafuka fina wala yarhamna. ìwọ Ọlọ́run má torí pa wá ṣẹ̀ ìwọ Ọlọ́run bá. kò wá rán ẹni tí ó mọ̀ nà wá lẹ́gba, kò wá rán sí wa nú àwọn olórí, kò wá rán sí wa nú àwọn ọ̀dọ́ ìlú, kò wá rán sí wa nú àwọn aráàlú, kò wá jọ pé àwa náà látún wá ń jẹ́ fìtínà fúnra wa. Ọlọ́run má ṣe bẹ́ẹ̀ fún wa. ya birahmatika ya arhamar rahimin wa ya rabbal alamin. bá a ti wá tọrọ yìí kó kárí gbogbo bilad, gbogbo ìlú mùsùlùmí pátápátá tí mùsùlùmí wà káàkiri àgbáyé. France ní, Amẹ́ríkà ní, London ní, ibi tẹ́yìn wà yìí, Ireland ibi tó ní kálukú wà ní, Morocco ibi táwa náà wà yìí. wọ́n lọ mọ́ da wàhálà síbẹ̀, mọ́ da wàhálà síbẹ̀ o. Rabbana rabbal khalaiki, Rabbana rabbal khalaiki, najjina min sharri zamani, najjina min sharri zamani, watina minka salamata, واتنا منك السعادة ورضا مع نيل الأمان ورضا مع نيل الأمان. ọlá àfi suratul Fatiha àfi bẹ́ẹ̀ àfi salatu anabi rẹ̀ àfi bẹ́ẹ̀ táwọn wí pé bismillahir rahmanir rahim alhamdulillahi rabbil alamin arrahmanir rahim maliki yawmiddin iyyaka na'budu wa iyyaka nasta'in
اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. اللهم صل وسلم وبارك على سيدنا ومولانا محمد كما صليت ورحمت وباركت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم في العالمين إنك حميد مجيد. سبحان ربك رب العزة ما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. السلام عليكم ورحمة الله تعالى وبركاته. àlàáfíà Ọlọ́run ní ẹ̀kan sí àti orí àjẹjẹrẹ tó Ọlọ́run kí ó máa bá gbogbo ojú tí ń wò mí àti etí tí ń gbọ́ mi. Suratul Kahf òun ni à ń ké lọ́wọ́, ibi tí a sì ké dé òun náà ni àyà ìkarùn-ún sí kẹfà tó tá a ké ìkẹfà sí keje lónìí pẹ̀lú ògo Ọlọ́run àti ibi tí Ọlọ́run bá darí wa sí bẹ́ẹ̀. A'udhu billahi minash shaitanir rajim. أني فلعلك باقع نفسك على آثارهم إن لم يؤمنوا بآثار الحديث أسفا إنا جعلنا ما على الأرض زينة لها لنبلوهم أيهم أحسن وملا وإنا لجاعلون ما عليها صعيدا جرزا. صدق الله العظيم. Fàlàálàkà Ọlọ́run sọ fún ànábì ibi tí a dúró sí nìyẹn pé ǹjẹ́ ó wá ti alájá sí pé wà nábì báàkì hún nàfsákà òun trọ́bù ẹ̀mí ara ẹ̀ àlá àtàrìhìm lórí orípa àwọn wọn gbà fún àwọn ará Mẹ́kà yìí. In lam yu'minu bí adisi asafani nígbà tí wọn gbà fálùkùránì ọ̀rọ̀ tí wọ́n á ṣe yẹn ń dùn wà nábì. Wa inna ja'alna ma'al al-ardi zinatan laha. Ọlọ́run close ọ̀rọ̀ tí wọ́n ó close síbẹ̀. Ọlọ́run wá bọ́ sínú ọ̀rọ̀ míì. Ó ní inna ja'alna ma 'ala al-ardi àwọn Ọlọ́run ọba ja'alna la gbé kalẹ̀ ma 'ala al-ardi in tí ń bẹ lórí ilẹ̀. Ọlọ́run ní in tí ń bẹ lórí ilẹ̀ ó wá ní zinatan laha àfi ṣẹ̀ṣọ́ sílẹ̀ ńlẹ̀ ní o. Ọlọ́run ní gbogbo tí ń bẹ nù lẹ́lẹ̀ yìí pátápátá àfi ṣẹ̀ṣọ́ sílẹ̀ ńlẹ̀ ní. Kí wá làwọn nǹkan tí ń bẹ ńlẹ̀ tọ́lọ́run bá ní ń bẹ nù lẹ́lẹ̀. Ẹ tẹ̀lé mi ká lọ nínú Quran 13 verse 3 and 4 inú Suratul Ra'd a wá darí sínú Suratul Waqi'ah. Ọlọ́run bá dárúkọ àwọn nǹkan tó ń kó sínú ilẹ̀ nínú Al-Qur'ani ọ̀pọ̀ gan àmọ́ àní kó gbogbo ẹ̀ nítorí àsìkò wa. Ẹnu èyí tá a bá ti fẹnu gún bẹ́ẹ̀ a kàn tọ́ka sí àwọn àyà míì tá a kàn kọjá lọ ńbẹ̀ bígbà tí a kọjá ní lórí dẹ́sàtì lásán. Òun nígbà tọ́lọ́run bá ń sọnù ibi tí mo dákọ fún wa ń sí yẹn ó ní wọ́n wà lẹ́dì ó ní èmi Ọlọ́run bá lẹni tó ṣe yí pé Ọlọ́run bá yẹn lẹni tó ṣe yí pé madal ardo ó ní mo tẹ́ ilẹ̀ mo tẹ́ rẹpẹsẹ mo tẹ́ bí carpet mo tẹ́ bí rug mo tẹ́ kalẹ̀ waja'ala fiha rawasiya. Ó wá ní bí mo ṣe wá tẹ̀ yẹn o mo wá ṣe kíni o mo wá ṣe èèkàn síbẹ̀ mo ṣe èèkàn síbẹ̀ tí mo fi di ilẹ̀ ńlẹ̀ yẹn mú. ẹ rí pé ta bá ń ṣe ìnáwó ní Nàìjíríà àbí gbogbo ibi tó bá ti ń ṣe ìnáwó wọn á ta tent. So tent ńláńlá canopy ńláńlá tà máa ń ta yẹn wọ́n á wá mú létí tí kọ̀ọ̀kan ibi tí wọ́n ṣe canopy yẹn sí wọ́n á so kinní kan bí okùn mọ́ lókè wọ́n á wá mú okùn yẹn wọ́n á wá mú chísù wọ́n á so okùn yẹn mọ́ chísù wọ́n á wá tì bọ́lẹ̀ wọ́n á kì bọ́lẹ̀ lọ́tún kì bọ́lẹ̀ lọ́sì kì bọ́lẹ̀ lẹ́gbẹ̀ẹ́ iwájú àtẹ̀yìn lọ́nà mẹ́rin. Kí ló dé tá fi ń ṣe bẹ́ẹ̀? Nítorí pé atẹ́gùn lè dé lójijì atẹ́gùn lè gbé canopy yẹn àbí kò jẹ́ bẹ́ẹ̀ ní bí ò bá ń ṣe atẹ́gùn fúnra canopy yẹn fúnra rẹ̀ òun gẹ́gẹ́ lè ṣubú wọ́n wá ń fi dì í mú. Ṣé rí dì í mú tí wọ́n fi dì í mú yẹn Ọlọ́run ní bẹ́ẹ̀ ni mo ṣe Suma Rock, Aso Rock, kí tó ni Òkè Luma Rock, Sóbì tiwa náà nílùú Ìlọrin, Láńgbòdo nílùú Ìbàdàn. Gbogbo àwọn rọ́ọ̀kì tẹ́ mọ̀ yẹn gbogbo àwọn mountains yẹn Ọlọ́run ò ṣeré débẹ̀ o. Ibi wọn kàn gbé débẹ̀ Ọlọ́run ní mi ṣeré débẹ̀. Òun ní rawasiya mo fi di ilẹ̀ ńlẹ̀ mú kó jọ pé tẹ bá rìn lórí ẹ̀ kó lè smooth lẹ́sẹ̀ yín. Tẹ bá rìn lórí ẹ̀ kó má bàa rí mọ́ yín lẹ́sẹ̀. Tẹ bá rìn lórí ẹ̀ kẹ́ má bàa wọlẹ̀ lójijì. Tẹ bá rìn lórí ẹ̀ kó má bàa gbé yín mì. Ọlọ́run ni mo wá ṣe é síbẹ̀ bẹ́ẹ̀. Wa anharan mo wá ṣe àwọn spring àwọn odò kéékèèké tí wọ́n rìn lọ. Ẹ jẹ́ ń fún wa ní fọ́ọ̀mù bílẹ̀ lẹ̀ ṣe rí gẹ́gẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Bílẹ̀ lẹ̀ ṣe rí ni bí kéèyàn ní garden téèyàn gbé garden kalẹ̀ báyìí. So ṣe mọ̀ pé inú garden yẹn ó fẹ́ kí àwọn ewé wà ńbẹ̀ ó fẹ́ kí àwọn òkúta sẹ́gbẹ́ kan. Àwọn kan wà tó máa ń design ní garden ní ìmọ̀ bóyá ìmọ̀ orúkọ wọn ni o wọ́n máa ń design garden
wọ́n á kó òkúta sẹ́gbẹ̀ẹ́ kan báyìí wọ́n wá ṣe kinní kan wọ́n á fa omi wá láti ibì kan wọ́n wá fa omi sí tómi yẹn ó máa lọ tí ó máa bọ̀ kí làwọn náà ń tẹ̀lé wọ́n ń tẹ̀lé tọ́lọ́wọ́n bọ́ sọ́nù Al-Qur'ani ni wọ́n ṣe kan sínú skul wa tó jẹ́ pé máa ń jókòó lẹ́gbẹ̀ẹ́ kódà mo máa ya fọ́tò bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ àdìgbà tá bá ti ní break ibẹ̀lẹ̀ mi máa jókòó níbẹ̀ yẹn ibi tí wọ́n ṣe yẹn kò fẹ́ ju dédé yàrá mi yẹn lọ wọ́n ṣe omi sẹ́gbẹ̀ẹ́ kan báyìí wọ́n fa omi wá láti ibi tí a ti ń fa omi wọ́n fa wá síbẹ̀ wọ́n wá ṣe àwọn ewé síbẹ̀ àwọn fúláwà tó tutù wọ́n tún gbé àwọn igi sẹ́gbẹ̀ẹ́ kan wọ́n tún wá gbé àwọn òkúta wọ́n tó àwọn òkúta wọ́n tún wá mọ ère wọ́n tún ṣe sẹ́gbẹ̀ẹ́ kan bẹ́ẹ̀ Ọlọ́run níbẹ̀ náà ni mo design lẹ́lẹ̀ fún ara mi wá ní haran mo wá fi àwọn odò síbẹ̀ ó wá ní wa min kulli tamarat ibi táwa ti sọ̀rọ̀ gẹ́gẹ́ ní o Ọlọ́run ní wa min kulli tamarat ó ní mo ṣe wá ṣe yẹn mo tún wá mú nínú àwọn èso ja'ala fi zawjayni ithnayn Ọlọ́run dẹ ojú wa kọ nǹkan kan tó ṣe ọ̀pọ̀lọpọ̀ ó lè má fura sí àwọn èèyàn dẹ̀ lè fura sí òun ni wípé Ọlọ́run ní mo wá mú nínú èso mo mú méjì apple akọ àtabo mango akọ àtabo grape akọ àtabo orange akọ àtabo palm akọ àtabo Ọlọ́run ní mo wá mú ní méjì ṣé wá rí mín tọ́lọ́run bá lò ń bẹ̀ yẹn bọ́lọ́run ṣe máa ń sọ̀rọ̀ yẹn nígbà tó ní mín ó fi hàn pé àwọn èso kan wà lọ́dọ̀ Ọlọ́run tọ́lọ́run fi sílé ayé ń bí báyìí nítorí ó sọ pé mín nínú ẹ̀ ó ní mo yọ nínú ẹ̀ min kulli tamarati zawjayni ithnayn mo mú ní méjì láàrin ibẹ̀yẹn náà ẹ̀kọ́ tá tó mú bẹ̀ ní pé ó fi hàn páwọn èèyàn àtẹranko kọ́ nìkan ni méjì o tọ́lọ́run bá sọ pé òun dáwọn èèyàn lọ akọ àtabo ọkùnrin àtobìnrin ok Ọlọ́run dáwọn ẹranko náà ní akọ àtabo ó fi hàn pé inú àwọn irúgbìn náà akọ àtabo mẹ́nu wọn Ọlọ́run bá ní palm akọ wà abo wà ẹ̀dẹ̀ rí àwọn tó máa ń gbin àgbọn àwọn tó máa ń gbin àgbọn wọn á ní tí wọ́n bá gbin àgbọn akọ àti kẹ́ ẹ fi abo sí bóyá bíi 1 kìlómítà sí kán lè máa mí síra wọn nítorí ẹ̀mí igi àgbọn á máa gùn ẹ̀mí á máa gùn gan kẹ́mi ẹ̀ bá wà lè gùn wọn wá gbin abo wọn á gbin sẹ́gbẹ̀ẹ́ kó lè pẹ́ láyé so gẹ́gẹ́ bẹ́ẹ̀ Ọlọ́run bá ní àwọn èso yẹn náà ń kọ́ ó fi hàn pé ibẹ̀ yẹn làwọn ọmọ ànábì Adam àtẹranko àti àwọn ewéko ibẹ̀ láti pàdé Ọlọ́run bá ní méjì làwọn yẹn náà ó wá ní yughshil layla nahara ó ní àwọn city light àwọn street light tí mo tún tàn síbẹ̀ náà mo tún ṣe àwọn yẹn náà ní méjì àwọn kan ó máa ṣiṣẹ́ lọ́sàn-án àwọn tọ̀sán yẹn àwọn ni akọ àwọn kan ó máa ṣiṣẹ́ lóru ṣẹ́ láwọn tó ń ṣiṣẹ́ lóru yẹn àwọn labo nítorí pé òru lákọ̀ọ́kọ́ rí òru labo òru ní bí ọkùnrin òun ní bí ọ̀sán ni akọ alẹ́ ìlú òun labo tí í ṣe òru so bọ́lọ́run ṣe ṣe Ọlọ́run ní inna fi dhalika la ayatin li qawmin yatafakkarun ó ní bí mo ṣe wo kí níyẹn mi kàn ṣe síbẹ̀ lásán o fẹ́ni tó bá ní wisdom tó lè ronú tó mọnú rò ṣé Al-Qur'ani tẹ́lẹ̀ náà wọ́n ní àrònú sí ni Ọlọ́run ní mi ìsọ̀kalẹ̀ fún yín fún ẹ ronú sí ẹwò tó wà nù ẹ̀ka Ọlọ́run wá ní wa fil ardi qita'un mo tó gbé sórí ilẹ̀ àwọn qita'un àwọn oríkèé kọ̀ọ̀kan mutajawiratun tí wọ́n tẹ̀léra wọn àwọn street mo fi tí wọ́n kóra wọn wípé street kan ti tán tí street kan bá tán síbí èmi ò tó tẹ̀lé tí street kan bá tán síbí èmi ò tó tẹ̀lé mo wá fi àwọn nǹkan kan gbogbo tí mo ṣe síbẹ̀ pátápátá ó ń tẹ̀léra wọn ní sísẹ̀ntẹ̀lé ni wájà náà tóun mo sì tún fi àwọn garden síbẹ̀ lóríṣiríṣi min anabin láti bí àwọn èso inab wazarun àtàwọn nǹkan rúgbìn wanakhilin àtàwọn èso tó ń ṣe pé yóò máa mú ẹyìn wá táwọn tibẹ̀ yọ epo wá sìnìwá nàn èyí tí ó máa dùn wàgẹ́rù sìnìwá ni àtèyí tí ó dùn yusikọ́ bí máa ń wá àhìdìn Ọlọ́run tó fún wa lẹ́kọ̀ọ́ mi nísìn ewúro tíyẹn bá mú ewúro nísìn tó bá jù sẹ́nu kí ni yóò ṣe yóò korò omi ọ̀sà tá a bá bù sẹ́nu kí ni yóò ṣe ó wà sọ́tì Ọlọ́run wá ní Ọlọ́run sọ fún wa nígbà yìí pé sìnìwánú èyí àwọn nǹkan tó dùn ní àwọn nǹkan tèmi Ọlọ́run bá ṣe yẹn wàgẹ́rù sìnìwánú àti èyí tí ó dùn yẹn ó ní yusikọ́ bí máa ń wá àhìdìn omi kan náà tó rọ̀ láti sánmọ̀ òun náà ló rọ̀ sí làbídùn tóun fi ń dùn omi ìkan náà ni oyin mu tí a fi ń lo ìgbẹ́ tiẹ̀ tá a fi ń ṣoyin omi ìkan náà yìí náà ni ewúro jẹ lòun mu ló fi ń korò ni bàrà mu tí fi ń korò bàrà ló fi ń korò omi yìí kan náà ló máa lọ sí watermelon
omi yìí kan náà ni ó rọ̀ sí banana tí gbogbo ẹ̀ wá ń dùn, àmọ́ ìyẹn ń kọ́ àwọn tá a dákọ̀ yẹn àwọn dẹ̀ dùn. Omi yìí kan náà lómi òkun tó ṣe pé òun níyọ̀nú. Ṣe rí nǹkan báyìí, Ọlọ́run ni mo ṣe gbogbo kìíní, èmi Ọlọ́run bá mo ṣe bẹ́ẹ̀. Wọnù fọ́dúnlù bá ọ̀dọ̀ ha àlàbá dín fílẹ̀ ókùlì. Ọlọ́run ni àmọ́ tẹ bá ti kì í sẹ́nu, gbogbo mo ṣe ni mo ṣe tó tẹ bá ti kì í sẹ́nu, ẹ ti mọ̀ yàtọ̀ rẹ̀ méjèèjì, ẹ ti yè mọ̀ yàtọ̀ ẹ̀ síra wọn. Inna fi dhalika la ayatin li qawmin ya'qilun. Onílàákàyè Ọlọ́run bá ní òun là ń bá sọ̀rọ̀ o. Ṣé rí bí mo ṣe ka àyà méjèèjì yìí bá a ṣe tú yìí, bẹ́ẹ̀ lọ́lọ́run bá tún sọ sínú Quran 50 verse 7 to 11. Ó jọra wọn tí ò sí yàtọ̀ ńbẹ̀, so kò ní lè jẹ́ kí n tú rárá nítorí pé nǹkan kan náà ní sọ, kò yà wọ́ọ̀dù tó kàn wá bẹ́ẹ̀ lọ́lọ́run change díẹ̀díẹ̀ síra wọn. Tẹ bá tún lọ́nu Quran 41 verse 9 to 10 ẹ tún bá bẹ́ẹ̀ náà Ọlọ́run bá sọ bẹ́ẹ̀. Tẹ bá lọ́nu Suratu Yasin náà bẹ́ẹ̀ tí ń ṣe Quran 36 verse 33 36 á padà máa ṣàlàyé ẹ̀ ní ọjọ́ iwájú irú tọ́lọ́run bá ń sọ bẹ́ẹ̀ náà nìyẹn. Tẹ bá lọ Quran 67 verse 5 nínú Suratul Mulki òun lọ́lọ́run bá ń sọ bẹ́ẹ̀ náà, ó dẹ̀ tún sọ nínú verse 15 nínú ẹ̀ náà nínú súrà yẹn náà, àti fáàsì tó parí ẹ̀ Ọlọ́run tí ẹ̀ jẹ́ ká mọ̀ bẹ́ẹ̀ pé iṣẹ́ òun tóbi. Ó ní kúlẹ̀ àrá ìtùn ẹ sọ fún wọn in àsìbá àmọ́ òkun tẹ́mi Ọlọ́run bá ti omi mi tí mo ti táàpù mi Ọlọ́run bá ní tí n bá ti táàpù mi máa wò kó ń gọ́ra tó lọ tí ò wá mọ́ fàmọ́ ìyá ẹ̀ tí kò bí mọ̀ ta ló fẹ́ bomi wá fún yín tẹ́ fẹ́ mu, ta ló fẹ́ bomi wá fún yín tẹ́ fẹ́ fi wẹ̀. Ṣẹ̀rí pé kẹ́ ẹ lè mọ̀ pé èmi Ọlọ́run bá ní mò ń ṣe. Ẹ wá jẹ́ àlọ́nu Suratul Waqi'a níbi tí Ọlọ́run bá ti yànnàná rẹ̀ gángan tó yànnàná gbogbo ẹ̀. Ọlọ́run yanjú nǹkan 4 nínú Suratul Waqi'a nínú àwọn àyà tá a fẹ́ kà yìí. Ẹni tó yanjú nínú Suratul Waqi'a pọ̀ o, àmọ́ nǹkan 4 tá a fẹ́ sọ̀rọ̀ ńbẹ̀, a fẹ́ sọ̀rọ̀ nípa èèyàn àti ewéko tá a ti sọ díẹ̀ ńbẹ̀ lẹ́ẹ̀kan, àti omi àti iná. Nǹkan 4 yẹn tó ń jẹ́ pé nǹkan 4 yìí ni àwọn èèyàn la fi ń dúró tàbí jéèyàn, tí wọ́n fi jéèyàn, tèmi fi jéèyàn, àtolówó àti tálíkà kò sí yàtọ̀ láàrin wọn bẹ́ẹ̀. Bákan náà ni gbogbo wa rí. Ọlọ́run bá ń sọ nínú Quran 56 tí ṣe Suratul Waqi'a verse 58 to 59. Ó ní àfàrà àìtùm ẹ̀rí ni àbẹ́ẹ̀rí. Èyí tó jẹ́ first one aláwọ̀kọ́ ni ṣe mọ̀ pé nǹkan 4 la pín kalẹ̀ sí. Aláwọ̀kọ́ èèyàn, ẹlẹ́kejì ewéko, ẹlẹ́kẹ̀ẹ́ta òun náà lómi, ẹlẹ́kẹ̀ẹ́rin òun náà níná. tó alákọ̀ọ́kọ́ yẹn tó ń jẹ́ èèyàn yẹn òun wá ní ọlọ́run bá ní àfàráìtùm orí ni àbórí mọ́tùm náà ìwé èèyàn tó kàn tí tó àwọn ọmọ níyù yín tẹ̀ ń tọ́jú pamọ́ síbi tẹ̀ ń tọ́jú ẹ̀ sí tó sọ pé tẹ bá ti tọ́jú ẹ̀ tán ẹ̀yẹ padà ń ti yẹn máa lọ ni mọ́tùm náà mọ̀ níyù tá ń dálẹ̀ ẹ̀rí àyà ẹ̀jẹ̀ pa alẹ́rìn bíbà yìí ọlọ́run ọba nígbà tó ọlọ́run bá ń sọ̀rọ̀ bíbà yìí ó pe àwọn ọlọ́run bá ó pe àwọn ọkùnrin lórúkọ kan tẹ̀yìn obìnrin mọ́ ń pè wá táwọn ọkùnrin tí rò pé ebu ni kì í sì ṣe ebu ẹ̀yìn tó ní nítorí pé ọlọ́run bá náà ti pè wá bẹ́ẹ̀ òun náà alárùdálẹ̀ bí ọkọ̀ tipa tán bá ní alárùdálẹ̀ nítorí pé ọmọ ọkùnrin nígbà tó dé tóun àtìyàwó ẹ̀ tí wọ́n ṣeré òun ti dá spam ẹ̀ lẹ̀ ó ti dálẹ̀ ó ti lọ ó ti ṣe kíni ó dálẹ̀ bó ṣe dálẹ̀ tán kíni ó ṣe yóò yẹ ẹ̀yìn padà yọmọ lọ́ntì ẹ̀ ó ti rù ú dálẹ̀ ó ti lọ ó fi hàn pé ọlọ́run bá gan ló kọ́ pè wá ní alárùdálẹ̀ so tán bá pè wá alárùdálẹ̀ ká má bínú sí ọlọ́run bá ní alárùdálẹ̀ níyìn tẹ bá ti dá spam yín lẹ̀ tán antum takhluqunahu ṣe bẹ́ẹ̀ kọ́ ẹ̀yìn sí ni ẹ̀ ní wo ti ṣẹlẹ̀ bẹ̀ mọ́ ẹ ti dá sọ́wọ́ èmi ọlọ́run bá máa fọ́ọ̀mù ẹ̀ máa yọ ẹ̀jẹ̀ kíkì máa yọ omi lọ́gbọ́lọ́gbọ́ máa yọ egungun máa yọ ẹran máa wá fi ojú síbi tó yẹ kójú wà máa fi etí síbi tó yẹ kó ti wà máa fi imú síbi tó yẹ kó ti wà máa fi ẹnu síbi tó yẹ kó wà máa forí síbẹ̀ máa yọ ọwọ́ máa yọ ẹsẹ̀ máa yọ ikùn máa wá yọ gbogbo ẹ̀ máa wá fẹ̀mí sí yóò wá máa mí máa wá tẹ̀lé títí tí ó fi délé ayé títí tí wọ́n fi fún olóko ó wà délé ayé lọ́mọ ànábì Ádámù ní sin ọlọ́run ọba mọ́ ní máa lọ sin nǹkan mi gbogbo iṣẹ́ tí mo kà yìí ṣé babaláwo kan tó gbẹ̀mí lé nísìnyí tó lè ṣe é àfa tó ń lọ rojọ́ fún tó lè ṣe é òun fúnra rẹ̀ só lágbára bí ọ̀rọ̀ tiẹ̀ dèpòdépò pé tẹlòmíì títí ẹ̀ gẹ́gẹ́ là ń sọ yìí ọlọ́run bá ní èmi mo ṣe gbogbo kinní yìí èmi mo ṣe kinní yìí antum takhluqunahu sẹ́yìn lẹ́ ń dẹ̀dá ni am nahnu khaliqun àbíṣàwọ̀ ọlọ́run bá là ń dẹ̀dá wọ́n pe ọkùnrin kan ní Sayyidi Kutub inú àwọn tí wọ́n ṣẹ̀mí láìpẹ́ yìí ni ọlọ́mọṣàbáwá kẹ́ ó dà pé wọ́n lẹ́yìn ìgbà tí lẹ́yìn Albani bí nǹkan ló dà pé ṣẹ̀mí wọ́n fi sínú ẹ̀wọ̀n inú ẹ̀wọ̀n ló dà pé padà kú sí kọ́lọ́mọṣàbáwá kẹ́ ó ṣe tíra kan tó fi ṣe ó ṣe tíra tẹ̀fsírì ni volume ẹ̀ tí n bá gbàgbé bóyá 20 àbí 25 ni so ìgbà tí ó ń tú àyà yìí
ó kọ́ wa láwọn ẹ̀kọ́ tó pọ̀ ńbẹ̀ gan tá padà máa ṣàlàyé lọ́jọ́ iwájú. Ó ní but inú ẹ̀kọ́ yẹn ẹ jẹ́ yan kankan fún wa ńbẹ̀. Ó ní kí ló dé tó jẹ́ pé ńgbà t'Ọlọ́run bá ń tu ọmọ ànábì Ádámọ̀ tó ṣe pé kò ṣe jẹ́ mistake kí imú kó wa lọ bọ́ síbi ikùn. Òun ló sọ̀rọ̀ tí mo sọ yìí o. Ó ní kí etí kó wa lọ bọ́ sẹ́yìn, kójú kó wa lọ bọ́ síbi ẹsẹ̀, kójú bọ́ síbi àtẹ́lẹsẹ̀, kí ọwọ́ wa báyìí kó lọ bọ́ sẹ́sẹ̀, kẹ́sẹ̀ bọ́ sórí, kí gbogbo ẹ̀ yí padà. Ó ní kò dàrú rí látijọ́ t'Ọlọ́run bá ti ń tò, látijọ́ t'Ọlọ́run ti dẹ́dà, látijọ́ t'Ọlọ́run ti dẹ́dà bọ́lọ́run ṣe ń dá wa náà ni. Ó ní tòun ti bẹ́ẹ̀ ọmọ ànábì Ádámọ̀ wọn sì ní ronú, wọn ní dúpẹ́ fọ́lọ́run, wọn yà máa lọ dúpẹ́ fún nǹkan míì tí Ọlọ́run bá dá. Ẹyọ kan bẹ́ẹ̀ ni. Number 2 òun náà ni nabat, òun ni àwọn ewéko. Ọlọ́run bá ní nínú Suratul Waqi'a yìí náà ni verse 63-64 káwò. Ọlọ́run ní afara'aytum, orí ni àbórí, ma ta'ruthun, àwọn nǹkan tẹ́ ń gbìn. Ẹ wo first one tá kọ́kọ́ sọ yìí, pín tá kọ́kọ́ sọ yìí, òun àtẹ́lẹ̀ gẹ́gẹ́ báyìí sọ fún ilẹ̀ kan pé wọ́n jọra, ẹ mọ̀ wo ma ta'ruthun. Ìta àgbẹ̀ farmer tó mú àgbàdo kan òun kì bọlẹ̀, ṣe mọ̀ pọ́kùnrin náà òun náà kì spam ẹ̀ bọ̀bí tó kì bọ̀ ni ó dà kalẹ̀ síbẹ̀. So òwò ti mú àgbàdo kóró kan síìdì ẹyọ kan ó kì bọ̀lẹ̀ ńlẹ̀, ó da yẹ̀pẹ̀ bó ó filẹ̀, ó tiẹ̀ lè mọ́ da yẹ̀pẹ̀ bó gan ó ṣàfilẹ̀ síbẹ̀. Bó o bá ṣe filẹ̀ tó filẹ̀ báyìí o ti sọ sọ́wọ́ Ọlọ́run máa bẹ bomi sí, yóò mọ̀ bẹ rẹ̀, yóò mọ̀ bọ tọ́jú ẹ̀ títí yóò yọ ewé, yóò wá fún ẹ ní fọ́ọ̀mù tó yàtọ̀ sí fọ́ọ̀mù tó fi síbẹ̀, yóò wá di púpọ̀. Òun ló dóúnjẹ tá à ń jẹ, àgbàdo, gbogbo àwọn nǹkan tá à ń jẹ pátápátá yẹn. Ọlọ́run bá ní afara'aytum ma ta'ruthun, ìtẹ́ ń kì sínú lẹ́lẹ̀ tẹ́ ń tọ́jú síbẹ̀, a antum tazra'unahu, sẹ́yìn lẹ́ ń tọ́jú ẹ̀ ní am nahnu zari'un, àbáwọ̀ Ọlọ́run bá gẹ́gẹ́ là ń gbìn, sẹ́yìn lẹ́ ń gbìn ní àbáwọ̀ Ọlọ́run là ń gbìn. So ẹ̀yẹ bẹ́ẹ̀. Ẹlẹ́kẹta òun náà ni omi. Ọlọ́run bá nínú súrà yìí náà ni verse 68-69 Ọlọ́run bá ní afara'aytumul ma'a alladhi tashrabun. Ọlọ́run bá ní orí ní àbórí al-ma'a alladhi tashrabun, omi tẹ́ mu antum anzaltumuhu minal muzni. Ẹ̀rí Ọlọ́run tó kọ́ wa ní èdè mi báyìí, antum ṣẹ́yìn ni ẹ̀ ń sọ̀ kalẹ̀ minal muzni. Ṣẹ́rí muzni tó wí yẹn ìtumọ̀ ẹ̀ ní pé as-sama'u, sánmà náà ní jẹ́ muzni. Ọlọ́run tó kọ́ wa ní inú orúkọ míì tí sánmà tún jẹ́, òun ni muzni ń bẹ̀ yẹn. Ọlọ́run bá ní ṣẹ́yìn lẹ́ ń sọ omi yẹn kalẹ̀ láti sánmà ni am nahnu al-munzilun, àbọ̀wọ̀ Ọlọ́run là ń sọ̀ kalẹ̀. Ẹ̀rí ẹ wo bíbá yìí sìn, kí lẹ̀kọ́ ta fẹ́ mú bẹ́ẹ̀? Ẹ̀kọ́ ta fẹ́ mú bẹ́ẹ̀ pọ̀ o. Ó fi hàn pé omi tá à ń lò pátápátá omi Ọlọ́run ni. So ó fi hàn yí pé ẹnìkan kan tẹ́ ń sọ pé bàbá kan mú jò, tí Yorùbá máa ń sọ pé ẹnìkan mú òjò, ẹnìkan di òjò mú. Ẹwù àwọn ọmọ ànábì Ádámọ̀ bá ti fi làákàyà ara wa ṣeré. Ọlọ́run bá ní antum ṣẹ́yìn ilẹ̀ ń ṣe é ni am nahnu al-munzilun, àbáwọ̀ là ń sọ̀ kalẹ̀. Ó fi hàn pé ẹnìkan kan ò lè mú jò. Ó fi hàn pé superstition lásán ni ká bá sọ pé ẹnìkan mú òjò, bàbá kan ló wá ti òjò, ó wá ṣí òjò padà, ó wá lọ di òjò lé wọn lórí. Nítorí pé ìgbàgbọ́ péètì àwa Yorùbá nìyẹn, kò jù bẹ́ẹ̀ lọ. A gbà pé ẹnìkan lè di òjò, pé tó àwọn kan wá ń ṣènáwó, tó wọn wá lọ gbóúnjẹ fún bàbá kan, yóò wá mú òjò, yóò wá ṣí òjò lé wọn lórí. Iṣẹ́ Ọlọ́run tó lè sọ̀yàn di kèfèrí, nítorí pé ń gbéṣẹ́ Ọlọ́run fún iṣẹ́ ẹlòmíì, ẹ̀ ń gbé fẹ́ dá lásán, ẹ̀dá àbígbẹ́ǹdì tí òun gẹ́gẹ́ ò lè yanjú ọ̀rọ̀ ara rẹ̀, kò sí tó lè ṣe nínú kádàrá rẹ̀, dèpòdépò kó wá jọ pé yóò wá tún ráyè ń bi nǹkan Ọlọ́run, ibi àwọn dúkìá Ọlọ́run níbo ó ti dilẹ̀. Ọmọ ànábì Adam. Ẹ̀rí ẹlẹ́kẹ̀rin Ọlọ́run bá ní an-naru, òun náà ní iná. Ọlọ́run ní afara'aytumun nara allati turun, orí ní àbórí an-nar, iná allati turun, èyí tó ṣe pé ẹ̀ ń kó lójoojúmọ́, ẹ̀ ń lò ọ̀nà tá à ń gbà lóná pọ̀. Ọlọ́run ní a antum ansha'tum shajarata, ǹjẹ́ yìí lẹ dá igi tẹ́ ẹ fi kóná yìí ni, igi tẹ́ ẹ fi dáná. Ọlọ́run bá ní sẹ́yìn lẹ dá iná, ọ̀nà tá à dẹ̀ ń gbà lo iná ọ̀pọ̀. A rí ẹgbàá wa kan látọ̀dọ̀ ìmámù Málìkì ló ní àdìsí yẹn. Ìmámù Bukhari wá gbà lọ́wọ́ tiẹ̀, ìmámù Muslim gbà lọ́wọ́ ẹ̀, Ahmadu gbà lọ́wọ́ ẹ̀, Tirmizi gbà lọ́wọ́ ẹ̀, Ibn Hibban, Hakimu, Tobrani àti ìmámù Bayhaqi àtàwọn mínú àwọn afáàkẹ́ lè mọ bí àdìsí yẹn ṣe wà authentic tó.
gbogbo wọn yìí ni wọ́n gbà lọ́dọ̀ Imam Maliki, wọ́n tún lọ́dọ̀ ẹlòmíì tó ti gbà ó, àmọ́ Imam Maliki ló ní àdìsí yẹn. Imam Maliki náà fúnra rẹ̀ òun gbà lọ́tọ̀dọ̀ Abu Zinad. Abu Zinad yìí ń jẹ́ ọmọ kéwú fún A'raj. A'raj ń jẹ́ ọmọ kéwú fún Abu Huraira. Abu Huraira ń jẹ́ ọmọ kéwú fún Annabi Muhammad sallallahu alayhi wa sallam. Abu Huraira ni wọ́n sọ fún wa yí pé Annabi sọ wí pé narukum iná yín àdìhì tẹ̀yìn ọmọ Annabi Ádámù allati tukiduna tẹ̀yìn ọmọ Annabi Ádámù ń dá nílé ayé ń bíbá yìí juz'un min sab'ina juz'an min nari jahannama. Ìpín kan nínú ìpín 70 inú ìpín 70 tí iná jahannama nìkan tó nínú bí ká sọ pé iná jahannama ká pín sí 70. So iná táwa ń dá nílé ayé ń bíbá yìí Ọlọ́run bá ní ó mú etí kan nínú etí iná jahannama abẹ́rẹ́ nǹkan iná jahannama nìkan lọ́lọ́run sọ yìí ó kù náà làzọ́ o iná jahannama ó kù làzọ́ o ó kù sẹ́yìn rí o ó kù mọ́tàlì sẹ́mi o ọlọ́mọdé àwọn náà bí àwọn náà méjèèjì àwọn náà ńlá tí wọ́n kà àwọn etí ń bẹ́nu lẹ́lẹ̀ àti etí wọ́n náà tọ́jú sí inú sánmà. So etí kan ló mú bẹ́ẹ̀ Ànábì gbogbo wa wo Ànábì náà bá ní ya Rasulullah ìwọ Ànábì tó bá jẹ́ pé kọ́ọ̀lù ya Rasulullah ìwọ Ànábì o inkanati làkàfíyàtàn tó bá jẹ́ pé bí iná tó wí iná Ọlọ́run bó bá yẹ pé bó ti rí ni eléyìí sì wà òkè ó sì dáa ó fi hàn pé àwọn ọmọ tó fẹ́ kó sínú náà wọn ní jìyà púpọ̀. Lànàbí bá wù wọ́n pé ẹ̀rí nǹkan ẹ wò yín. Ànábì ní fàkọ́ọ̀là Rasul lànàbí bá dáhùn pé walladhi nafsi biyadi mo fi ẹni tó dá ẹ̀mí mi tẹ́mi mi ń bẹ lọ́wọ́ rẹ̀ mo fi búra tí í ṣe Ọlọ́run laqad fuddilati alayhinna bitis'atin wa sittina juz'an. ṣé rí tí mo sọ yìí Ànábì ní tí mo ẹyọ kan tí mo fún yín yìí lẹ́yìn ẹ̀ iná yẹn ti tàǹsì wọ́n ti tàǹsì ẹ̀ by 60 times lẹ́yìn ẹ̀ 70 ká sọ pé 70 times 60 ìtànàbí wínú 70 ká sọ pé 70 ní ìṣe bí ìpín kan la ló pín nínú 70 àwa mú 70 yẹn àṣẹwà tó wá times 70 yẹn 70 times 70 sorry 70 times 69 bitis'atin 9 wasitina àti 60 plus 9 that is 69. Okay, 70 lànàbí wa dákọ pẹ̀lú náà jahannama a wá mú 70 tó wà lókè yẹn tánàbí dákọ yẹn lókè yẹn a wá times 70 yẹn by 69 ẹ̀wọ̀n tó máa fún wa Ọlọ́run ní bí iná tí wọ́n kó kalẹ̀ làwọn sàábé tí wọ́n bá wà nábì náà lè wí kankan náà bá dákẹ́ ṣé bó ti rí nìyí Ọlọ́run má sọ wá sínú náà o. Ànábì wá fi nǹkan kan mí kún lẹ́yìn Ànábì wá ní kulluhunna gbogbo náà tí mo wá dákọ̀ yìí mislu harriha ọ̀rọ̀ pé ìkan gbóná ìkan tutù kọ́ o gbogbo ẹ̀ ó gbóná báyìí ó gbóná kíkú ọ̀ ni àwọn iná tó gbóná kọ́lọ́ mọ́ sọ wá sí inú náà Ọlọ́run wá ní àwọn náà dẹ̀ ń dá yìí àhántóm sẹ́yìn èèyàn anshatum shajarata sẹ́yìn lẹ́gbin igi tẹ́ fi ń dáná ni amnahnu lmunshi'un àbọ̀wọ̀ Ọlọ́run la gbígi ṣé bí inú igi wa náà lẹ́mú tẹ́ fi ń dáná ṣé bí iná tẹ́ tàn ṣe bí iná àwọ̀ Ọlọ́run ọba náà ni Ọlọ́run ní nánú ja'alnaha tadhkiratan Ọlọ́run ní gbogbo tá a wí yìí pátápátá àti tá a sọ níbi ọ̀rọ̀ náà yìí a ṣe gbogbo ẹ̀ pátápátá ní kíni ìrántí tadhkiratan a ṣe ní ìrántí wa mata'an ila hin a sì ṣe ní ìgbádùn fún yín kẹ́ ẹ lè mú lò síbi tẹ́ ẹ fẹ́ lò sí wa mata'an lil muqwin fún àwọn tí wọ́n rìnrìn àjò. Abdullahi ibn Abbas ló tu bẹ́ẹ̀. Abdullahi ibn Abbas ní àwọn tó rìnrìn àjò lọ́lọ́run bá ń sọ bẹ́ẹ̀. Abdullahi ibn Abbas dẹ̀ ní companion lòun Mujahid tóun jọmọ kéwú fóun tóun jẹ́ sọ̀sẹ́sọ̀ òun ní àtàrìnrìn àjò àtẹni tí ń bẹ́lé lọ́lọ́run bá ń dákọ́ bẹ́ẹ̀. Ok, ẹ wá jẹ́ ànáwọ́ sí ní tí Abdullahi ibn Abbas tó sọ yẹn ṣe mọ̀ pé àwọn tán rìnrìn àjò tán bá ń rìnrìn àjò láyé ìjọ́hun kò dà bẹ́ẹ̀ mọ́ nísìn ìrìn àjò nísìn a lè cover long distance láàrin short hour. Ẹni tó fẹ́ kó láti Nàìjíríà tó fẹ́ lọ sí Amẹ́ríkà mẹ́ẹ̀ nísìn àbí London níbi tẹ́ wà yẹn so bóyá láàrin 6 hours 7 hours ó ti dá Amẹ́ríkà àbí jù bẹ́ẹ̀ lọ. So láti Nàìjíríà sí bíbá yìí èmi ò tí ì dá Amẹ́ríkà sí láti Nàìjíríà sí Morocco bí ta wà yín sìn 5 hours 10 minutes 5 hours 10 minutes ó ti dé Morocco. Ok, ẹ wá wo distance yẹn tí flight tó kọ́fà láàrin ìgbà yẹn tí wọ́n sọ fún wa pé láàrin an hour orin flight a máa rin 3,000 and kìíní kan
sorry 720 tí n bá gbàgbé 720 kìlómítà ló ń rìn láàrin an hour 720 kìlómítà per hour ló fi ń rìn. ok ẹ wá wo gbogbo distance tá a dákọ̀ yìí gbogbo ẹ̀ pátápátá yẹn ọlọ́run ọba òun wá kọ́ tiẹ̀ fún wa. ẹni tí wọ́n rìnrìn àjò nísìn nígbà yẹn bó ti rí gbà náà nù. ok ó nídìí pé kó sinmi ṣe mọ̀ pé ní bíbá yìí tá a lọ straight ni nísìn àwọn nídìí kí wọ́n sinmi kí wọ́n tó lè fi continue ìrìn àjò wọn lójúmọ́mọ́. tán bá wá ń sinmi tán fẹ́ jókòó síbi tí wọ́n fẹ́ jókòó sí yìí wọ́n nídìí iná nítorí ìdí tó pọ̀. àkọ́kọ́ òun ni wípé wọ́n á lè nítorí pé tán bá ń lọ yẹn atẹ́gùn àti tútù òun ni wọ́n mọ̀ fẹ́. wọ́n nídìí iná tó máa fún wọn ní nǹkan kan tó máa gbóná díẹ̀ tí wọ́n á lè fi tí wọ́n máa wọ́ọ̀mù ara wọn àṣẹ bíi heater yes something like that tí ó máa wọ́ọ̀mù wọn. ẹlẹ́kejì ohun tó ní wípé tí wọ́n bá ń rìnrìn àjò lọ wọ́n nídìí iná tí wọ́n máa tan iná tán bá ti gbé iná yẹn kalẹ̀ tó wà níbi tí wọ́n jókòó sí. àwọn ẹranko tó jẹ́ abìjà àwọn wild animals bíi lion bíi lioness bíi leopard jaguar gbogbo àwọn ẹranko tí máa ń jẹ èèyàn tí wọn ò bẹ̀rù èèyàn yẹn so wọ́n á lè sá fún ná. sísá fún ná tí wọ́n bá ń sá fún ná wọ́n lè sá fáwọn èèyàn tó wà lẹ́gbẹ̀ẹ́ náà. ìta ń lo iná fún nìyẹn òun làwọn arìnrìn àjò ń lo iná fún. àwa tá a wá wà lé tá a rìnrìn àjò á fi iná dáná oúnjẹ tá a fẹ́ jẹ á tún gbé iná sínú ilé. ṣe mọ̀ pé ẹni tó wà lé náà wọ́n ní kinní kan tó máa ń ṣe tí wọ́n máa ṣe bíi ìmọ̀rúkọ ẹ̀ wọ́n máa tan iná sí i. so tán bá ti tan iná sí i wọ́n máa dáná sí i òun ló máa heat inú ilé. ó máa heat inú ilé ìta ń lo iná fún nìyí. gbogbo kinní là ń lo iná fún. ọlọ́run bá ní ìgbà tí Abdullahi ibn Abbas wá sọ pé arìnrìn àjò ni ó fi hàn pé kì í ṣe arìnrìn àjò nìkan o nítorí kò possible kó jẹ́ pé arìnrìn àjò nìkan lọ́lọ́run bá ń bá wí bẹ́ẹ̀ àtẹni tó rìnrìn àjò àtẹni tí ò rìnrìn àjò tóun náà wà nílé gbogbo wa là ń lo iná. ọlọ́run bá ní watazikiratan mo ṣe ní ìrántí lil mukiwin fún ẹ̀yin tí àwọn tán rìnrìn àjò àtẹni tí ó wà nílé. ọlọ́run wá sọ fún ànábì rẹ̀ wípé èmi tí mo ṣe gbogbo kìíní fasabbih bismi rabbikal azim ṣé kò ní dákó yin èmi ọlọ́run ọba ṣé kò ní dákó ìwà ànábì kó yin èmi ọlọ́run ọba. ló fi jọ pé ìgbà tí súrà yìí sọ̀kalẹ̀ especially níbi tí àyà yìí gangan fasabbih ló fi jọ pé ànábì sọ fáwọn mo sọ níjọ́ tá à ń ṣe tafsiri suratu Sabbi ẹni tí ò bá gbàgbé lọ́lọ́run fi mú wípé ẹ máa wí bíbà yìí ẹ máa wí níbi rùkú yín láti máa ń wí subhana rabbiyal azim wa bihamdihi ní rùkú tá a bá ṣe rùkú tó jọ pé ti sẹ̀bí òun là ń wí tá a bá ṣe sùjádà. so láàrin yẹn èmi ló sọ pé subhanakallahumma ọlọ́run akíọ́ gbogbo iṣẹ́ tó ló ṣe ní akíọ́ kò sẹ́ni tó bọ́ ṣe ìwọ náà ló ṣe o tabaraka ismuka wa ta'ala jadduka wa la ilaha gairuka subhanaka man fi samai ilahun subhana man fil ardi ilahun subhana man fi turabi ilahun subhana man fil ma'i ilahun subhana man ala al-awai ilahun subhana man fil turabi wa fil awa wa fi kulli shay'in ilahun ya rabbana ya Allah subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin. akí Ọlọ́run tó ṣe bẹ́ẹ̀ akí ọ tó ṣe bẹ́ẹ̀ oníṣẹ́ tó ń ṣe ni tàwa ló lè ṣiṣẹ́ yìí lẹ́yìn Ọlọ́run. lọ́lọ́run fi wá ń sọ ló fi ẹ̀wá já padà síbi tọ́lọ́run sọ yẹn lọ́lọ́run fi wá ń sọ pé èmi Ọlọ́run bá ṣe zina ó ní gbogbo kinní tí mo ṣe yìí pátápátá tá a kà fún alátàárọ̀ yìí ó ní mo ṣe ní zina mo ṣe ní ẹ̀ṣọ́ alal ardi sórí ilẹ̀ńlẹ̀ tó oníbèrè lè wá máa béèrè oníbèrè lè máa béèrè ok ká tó lọ kí n tiẹ̀ tó lọ sínú oníbèrè tí oníbèrè ń béèrè ìgbà tọ́lọ́run bá dákọ̀ zina tí ń bẹ nínú alukurani kẹ́ lè wo bọ́lọ́run bá ṣe wò ó tó zinatu tọ́lọ́run bá dánú kọ́ nínú alukurani méje ni ẹyọ kọ̀ọ̀kan méje péré ṣé wá rí mẹ́rin bẹ́ẹ̀ ọlọ́run bá fi sọ àwọn ẹ̀ṣọ́ tó tọ́jú sórí ilẹ̀ kẹ́ fi lè mọ̀ pé ẹ̀ṣọ́ tó ń bẹ lórí ilẹ̀ pọ̀ nítorí pé àyà yìí ṣe rí àyà tá à ń ké lọ́wọ́ yìí inna ja'alna ma'a al-ardi zinatan laha àyà yìí ọmọ ìyá làwọn àti àyà kan tí ń bẹ nínú suratul A'raf àyà 32 tí ń sọ pé kulman arama zinatallahi lati akhraja Allahu li'ibadihi wat-tayyibati minar rizqi. ó wípé àwọn ẹ̀ṣọ́ tèmi Ọlọ́run bá tọ́jú sórí ilẹ̀ nítorí pé àyà yìí ṣe rí àyà yìí èyí tá ń ké lọ́wọ́ yìí àti àyà tọ̀hún yẹn ni wọ́n máa ń lò nínú jurisprudence Islamu wípé kí ni ibẹ̀ ni wọ́n ti yọ òfin ẹni tó fẹ́ kírun báwo ni kò ti múra mùsùlùmí báwo ni kò ti múra
báwo ló ṣe múra decently tó fi jọ Islam mọ́ṣáláṣí tá a kọ́ kalẹ̀ irú ẹ̀ṣọ́ wo la gbọ́dọ̀ ṣe síbẹ̀ kí la lè ṣe tá a fi lè tọ́jú ara wa tá a fi sọ pé yes eléyìí bó ṣe múra yìí ó ti múra ó ti wà okay ó ti wà perfect àyà méjèèjì yìí ni wọ́n fi ṣe reference nínú alifikiwul islami lórí ìmúra bẹ́ẹ̀ àmọ́ àsìkò yìí ò lè gbà wá bẹ́ẹ̀ àsìkò yìí ò lè gbà wá bẹ́ẹ̀ pé mọ́ṣáláṣí irú àwọn ẹ̀ṣọ́ wo ló gbọ́dọ̀ wà ń bẹ̀ mùsùlùmí ìmúra wo ló gbọ́dọ̀ múra ìmúra wo ni mùsùlùmí gbọ́dọ̀ múra tí ò ní tako ẹ̀sìn tí ò dẹ̀ tún ní kakotayé tá a sọ pé yes bó ṣe múra yìí ó ti múra pa ó ti wà òkè báyìí báwo lọkùnrin ṣe gbọ́dọ̀ múra báwo lobìnrin ṣe gbọ́dọ̀ múra báwo lè ṣe gbọ́dọ̀ múra fáwọn ọmọ wa tí wọ́n fi mọ̀ pé táwọn ọmọ yẹn bá lọ ta kódà tí wọ́n lọ ra súwìtì ládùúgbò lásán tí wọ́n mọ̀ pé yes ọmọ tí ń lọ yìí ọmọ mùsùlùmí ni yes ọmọ akírun lélẹ́yìí ẹni tó wá fẹ́ kírun báwo ló ṣe gbọ́dọ̀ múra irú ẹ̀ṣọ́ wo ló gbọ́dọ̀ ṣe lọ sórí irun mọ́ṣáláṣí tá a kọ́ kalẹ̀ irú ẹ̀ṣọ́ wo la gbọ́dọ̀ ṣe síbẹ̀ tí òfin ní jọ kírísítẹ́nì tí òfin ní jọ ṣọ́ọ̀ṣì àwọn kírísítẹ́nì tí wọ́n kọ́ tó jẹ́ pé ẹni tó wá wọ mọ́ṣáláṣí tí ó wàá gbàgbé irun tí ó mọ̀ wá wo yóò mọ̀ wo àwọn àárẹ̀ tí wọ́n ṣe sí mọ́ṣáláṣí tí ó wàá mú gbàgbé suratul fatiha tí ó mú gbàgbé suratul fatiha tí ó jọ pé ìran tí wọ́n ṣe sí mọ́ṣáláṣí ni ó mọ̀ wò àyà méjèèjì yìí òun ni wọ́n fi ń ṣe reference lórí ẹ̀ àmọ́ ọlọ́run mú jọ rẹ̀ wá pẹ̀lú ògo Ọlọ́run tí a máa ṣàlàyé rẹ̀. Àmín Ustaz jazakallah khair a máa ní short break nítorí Maghrib ti wọlé ní ibi báyìí. Jazakallah khair. So our break is a good point for us to break and go and observe Salatul Maghrib, and we will come back. Inshallah, we'll come back at 5 minutes past 6. Inshallah. So we'll have like a 15 minutes break at this point to go and pray and come back. Inshallah. So Jazakallah khaira. So we'll see you again shortly. Inshallah. May Allah accept our salat and our ruku and our sujud and our glorification of Him. Okay, so we'll see you back in a few, inshallah. Okay, assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh. So now that we are back, we ask Almighty Allah to accept our salat and our praises and our glorification. We ask Him to forgive us and have mercy on us. We ask Almighty Allah, the Lord and Creator of everything, the most merciful, to grant us the good of this evening and the good that comes after it. And we ask Him to protect us from the evil of the evening and the evil that comes after it. We ask Almighty Allah to keep us steadfast on the path of Islam for ourselves and our families and all generations of Muslims to come in the future. Ameen, Ameen, Ya Rabbal Alameen. So as we were doing the tafsir, we stopped at verse 7. Okay. So we'll continue from there, inshallah, until, I think we said until 6:30 today, inshallah, so that those in Nigeria will have time to go and pray. So, Bismillah. Allahumma rabbana taqabbal minna innaka antas samiul alim. Amin, amin, ya Allah. Tó ibi tá sọ̀rọ̀ dé ni wípé àgbà t'Ọlọ́run zina nínú al-Qur'ani, Ọlọ́run dákọ̀ lẹ́ẹ̀méje 7 times. So, ó wá jẹ́ pé mẹ́rin nínú ẹ̀ t'Ọlọ́run dákọ̀ yìí Ọlọ́run fi sọ̀rọ̀ lẹ́lẹ̀ ni wípé àwọn nǹkan tí mo kó sórí ilẹ̀ ní mo tọ́jú nínú èyí tá sọ lẹ́ẹ̀kan yẹn nínú Suratul A'raf ó sọ Quran 7 verse 32 ẹ lọ wò ó ẹlẹ́kejì nínú Suratul Yunus Quran 10 verse 88 ó sọ nínú Suratul Kafi tá ń ké lọ́wọ́ yìí mẹ́ta lọ́lọ́run dákọ̀ zina níbẹ̀ tá padà débẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. So ó jẹ́ gbogbo ọ̀nà tí Ọlọ́run bá ti dákọ̀ ẹ̀ nínú Al-Qur'ani. Ó tún wá sọ nínú Suratul Quran 20 Suratul Toha verse 87. Ó tún wá sọ nínú Suratul Qasas Quran 28 verse 79. Ṣé rí ọ̀nà mẹ́rin tá dákọ̀ lẹ́ẹ̀kan yẹn òun ni ti Suratul A'raf àti Suratul Kafi mẹ́tẹ̀ẹ̀ta. Suratul A'raf àti Suratul Kafi mẹ́tẹ̀ẹ̀ta ọ̀rọ̀ lẹ́lẹ̀ lọ́lọ́wọ́n bá sọ àwọn nǹkan tó ń tọ́jú sórí lẹ́lẹ̀ àwọn pé òun ṣẹ̀ṣọ́ sórí lẹ́lẹ̀. Ṣé ẹ wá rí ti Suratul Yunus àti gbogbo àwọn tó kù yẹn ìtàn Ànábì Musa ni. Ìtàn Ànábì Musa ṣé ẹ pé tá a bá ń sọ fún yín pé Ànábì Musa ló jọ Ànábì wa sallallahu alaihi wasallam jù pẹ̀lú ìtàn tí ń bẹ nínú Al-Qur'ani tí mo sọ ń jò ní kẹ́ lè rí pé reference lórí ẹ̀ nìyẹn. Nítorí pé tinú Suratul Toha àtàdákọ̀ yẹn ọ̀rọ̀ Sámírì yìí ní sọ ìtàn Ànábì Musa ní sọ ló sọ débẹ̀. Ti
suratu Qasas ọ̀rọ̀ Kárúnà ní sọ ọmọ kéwà nẹ́bì Musa náà ni ti suratu Yunus ibi tá nẹ́bì Musa ti ń sọ fọ́lọ́run wípé Firaun ìwọ Ọlọ́run bá lọ tọ́jú Firaun ìwọ ló fún lówó ìwọ ló fún nígbà ìwọ ló fún láwo so mẹ́tẹ̀ẹ̀ta yẹn fún nẹ́bì Musa mẹ́rin fún ilẹ̀ ńlẹ̀ so bí ó ti rí nìyẹn Ọlọ́run wá ní gbogbo ohun tí mo ṣe yìí pátápátá oníbèrè lè dé kó máa béèrè pé kí ni main purpose ìwọ Ọlọ́run kí ni aim and objective tó o fẹ́ lò níbi gbogbo àwọn tó fi dé èèyàn tó fi dá omi tó fi dá ewéko tó fi dá iná Ọlọ́run bá ní linabluwahum kí lè bá a ṣàdéhùn kí lè bá a ṣàdánwò fún wọn nítorí pé ẹni tá èèyàn lọ́lọ́run ẹ rí i pé Ọlọ́run bá èèyàn lọ́lọ́run kọ́kọ́ dákọ́ ó fi hàn pé Ọlọ́run bá fi wá ṣe ọ̀gá lórí gbogbo ohun tí ó kà sẹ́yìn tó jẹ́ mẹ́tẹ̀ẹ̀ta yẹn tí ń jẹ́ ewéko àti omi àti iná Ọlọ́run fi wá ṣọ̀gá ó fi àwa ṣọ̀gá fún mẹ́rẹ̀ẹ̀rin yẹn àwọn nature mẹ́rẹ̀ẹ̀rin yẹn nature ní mẹ́rẹ̀ẹ̀rin àti ewéko àti iná àtomi nature ní mẹ́tẹ̀ẹ̀ta Ọlọ́run wá fi ẹyọ kan táwa ń ṣe èèyàn ó fi wá ṣe olórí wọn ó wá fún wa ní làákàyè tá a máa fi lo mẹ́tẹ̀ẹ̀ta ó fún wa ní làákàyè tá a máa fi lo mẹ́tẹ̀ẹ̀ta so ẹni tọ́lọ́run bá wá kó o fún tọ́lọ́run fún lómi ẹ mọ̀ gbọ́ kẹ́ mọ̀ pọ́lọ́run bá kò dá nǹkan kan kó wá ṣeré débẹ̀ Ọlọ́run bá ní ẹni tí ń bá wá fún lómi àbí mo fún lágbára kó lo náà bó bá ti fẹ́ àbí mo fún lágbára kó kó àwọn ewé sọ́dọ̀ kó kó àwọn nǹkan oúnjẹ kó ní ẹ̀ṣọ́ kó ní nǹkan nínú ilé rẹ̀ kí ni bá a ṣàdánwò fún ni o àdánwò lọ́lọ́run kó fún ẹ o àdánwò lọ́lọ́run ní linabluwahum purpose tó jẹ́ ṣe bẹ́ẹ̀ ni pé kí ni bá a ṣàdánwò fún wọn ayyuhum ahsanu amalan ta ni ó lu àwọn kìíní síbi tí mo fẹ́ ta ni ó lò tí ó respond dáadáa tó ṣe pé yóò ṣe responsibility ẹ̀ síbi tó dáa tí ó sì ṣe al-huquq wal-wajibat tí ó lò ó síbẹ̀ ẹ̀tọ́ Ọlọ́run ọba ní gbogbo ẹ̀ Ọlọ́run wa kó fún ẹ ìwọ náà wàá lò ó síbi ẹ̀tọ́ gẹ́gẹ́ bí Ibn Kathir ṣe wí Ibn Kathir nígbà tí ó tu àyà yìí ó ní gbogbo ohun tí Ọlọ́run bá kà pátápátá yìí ó ní ẹ̀tọ́ Ọlọ́run ọba ní Ọlọ́run wa tó fẹ́ ká lò ó síbi ẹ̀tọ́ ta ni ẹ̀tọ́ àwọn ọmọ ànábì Adam kó fún èèyàn tó bá wá béèrè ó béèrè kò béèrè fún torí pé ó nídìí ẹ̀ torí pé ó nídìí ẹ̀ Ọlọ́run ládánwò lọ́lọ́run fi ṣe fún ẹ o ayyuhum ahsanu amalan bóyá ẹ jẹ́ ṣe dáadáa bóyá ẹ jẹ́ ṣe dáadáa lórí tí a kó fún yín ó wà ní wà inna laja'iluna ma alayhi sa'idan jurusa nítorí pé gbogbo ẹ̀ náà àti wọ èèyàn àtomi tá a dákọ àti iná tá a dákọ àtewé tá a dákọ laja'iluna ma alayhi sa'idan jurusa Ọlọ́run ọba ní tó bá tún padà yá èmi Ọlọ́run ọba máa sọ gbogbo ẹ̀ di yẹ̀pẹ̀ máa pẹ́rìṣẹ̀ máa lẹ́vù ẹ̀ kò ní sí nǹkan kan mọ́ ó fi hàn pé ìwọ tó kọ́lé tó kọ́ máṣíà tó kọ́ dúpúlẹ̀tì tó kọ́ gbogbo ẹ̀ tó kọ́ sí Nàìjíríà tó kọ́ sí ìlú míì káàkiri àgbáyé Ọlọ́run ọba ní gbogbo ẹ̀ pátápátá ń padà bọ̀ wá di kíni yẹ̀pẹ̀ lásán ń padà bọ̀ wá di yẹ̀pẹ̀ laja'iluna ma alayha sa'idan jurusan á padà sọ di yẹ̀pẹ̀ tá lẹ́vù ẹ̀ pátápátá tí yóò gbẹ iṣẹ́ mọ̀ tán pé sa'id òun ni yẹ̀pẹ̀ iṣẹ́ wa mọ̀ tán pé jurusan òun ni nǹkan tó gbẹ nǹkan kan tó gbẹ á sọ di yẹ̀pẹ̀ yóò tún wá gbẹ yóò tún gbẹ gbogbo owó tó ní á sọ di yẹ̀pẹ̀ yóò gbẹ ọlá tó ní á sọ di yẹ̀pẹ̀ yóò gbẹ ipò tó ní tó fi ń lo àwọn èèyàn á sọ di yẹ̀pẹ̀ yóò gbẹ mọ́tò tó ní tó fi ń tami sáwọn èèyàn lára ládùúgbò Ọlọ́run ní á sọ di yẹ̀pẹ̀ gbígbẹ ẹ̀rí pé fọ́nì á sọ di yẹ̀pẹ̀ tó gbẹ Allahu Akbar títóbi Ọlọ́run tí ò sí rú ẹ o èèyàn gbọ́dọ̀ bẹ̀rù Ọlọ́run púpọ̀ níbi àwọn àyà tí à ń ké yìí kí wá tó wọnú ọ̀rọ̀ àwọn ashabul káfí anabi sallallahu alayhi wa sallam arẹ́gbà wá kan lọ́wọ́ ẹ̀ anabi ní àdúnìyà ilé ayé tá à ń bẹ́ẹ̀ yìí hulwatun nǹkan kan tó dùn ni àbí ká pè ní ewé àbí ká pè ní nǹkan kan bí olúwa rose ká sọ pé rose ó wà ní hadara ó ní o green ó mú kọlọ green wá ẹ dẹ̀ rí pé téwé lóòótọ́ téwé bá wà ní green color ó máa tutù múlọ́múlọ́múlọ́ ó máa fine ó máa rí bákan ìmọ̀ bóyá máa ń wò ó ẹ rí yóò fine tẹ bá ra àwọn flower tó bá wà ní tó sì wà ní green color yẹn ó máa fine yóò máa atẹ́gùn máa fẹ́ sí yóò máa ṣe ló ànábì wá ní àdúnìyà ó fi lé ayé wé rose flower ó ní hadaratun ó ní green ni wa inna Allaha mustakhlifukum fiha Ọlọ́run ọba kó yín síbẹ̀ pé ẹ̀yin máa jẹ́ aṣojú mi
ó fi hàn pé gbogbo tọ́lọ́run kó fún sílé ayé yìí àwọn èèyàn lọ́lọ́run ló fi ṣàṣojú ẹ̀ gẹ́gẹ́ bí bá tí mo ti kà fún alẹ́ kan yẹn ó fi wá ṣàṣojú bí nǹkan mẹ́ta tó kù táwa ń sì kẹrin wa inna Allah mustalikun fiya ọlọ́run fi wá ṣàṣojú fanazirun kayfa ta'malun ọlọ́run bá ní mo ànábì ní ọlọ́run kó wá síbẹ̀ láti lè fi wo báwo lẹ́ ti ṣe pẹ̀lú àwọn nǹkan tí mo kó fún yín ànábì wá sọ fún wa pé fattaqu dunya ẹ̀wọ́ ọmọ ànábì Ádámù ẹ bẹ̀rù ayé o ẹ bẹ̀rù ayé o kò ń ṣe pé nítorí pé ó ní kò wá rò pé gbogbo ayé ti tán síbẹ̀ nǹkan kù o bẹ̀rù ayé tọ́lọ́run gbélé ọ lọ́wọ́ ọlọ́run bá ànábì ní wattaqun nisa ẹ sì bẹ̀rù àwọn obìnrin àwọn obìnrin ẹ bẹ̀rù wọn nítorí pé kí ló dé tí ànábì ní abẹ̀rù obìnrin ọ̀pọ̀ àmọ́ nú ẹ̀ ẹ jẹ́ fún alẹ́ yọ kan ẹ wo obìnrin pẹ̀lú ọ̀rọ̀ ilẹ̀ ńlẹ̀ obìnrin pẹ̀lú ilẹ̀ ńlẹ̀ wọ́n jọ wà bákan náà sánmà àtàwọn ọkùnrin a wà ní the same kinní sánmà ló fẹ́ rọ̀jò òun lọkùnrin yọ rọ̀jò sórí ilẹ̀ ńlẹ̀ gẹ́gẹ́ bí ọkùnrin náà ó ṣe kọ́ tọ́jú mọ̀ níyù rẹ̀ sára obìnrin tóun máa wà ń sálẹ̀ obìnrin ó wà ń sálẹ̀ so ọkùnrin wà lókè sánmà wà lókè ilẹ̀ ńlẹ̀ tóbìnrin wà òun ni ilẹ̀ ńlẹ̀ tí ń jẹ́lẹ̀ ńlẹ̀ tí a wà yìí sánmà ó wà á rọ òjò ọkùnrin náà ó dàmọ̀ níyù tiẹ̀ spam tiẹ̀ sára obìnrin yóò wá tọ́jú ẹ̀ gẹ́gẹ́ bá a ti ń gbin nǹkan náà. so àwọn ẹ́límẹ́ǹtì tọ́lọ́run wá lò yẹn lọ́lọ́run bá ń pọ́nlé yìí òun ni lẹ́lẹ̀ tọ́lọ́run tọ́jú omi tó ń bọ̀ láti sánmà sí àti obìnrin tí ọlọ́run bá tọ́jú mọ̀ níyù sí lára láti lè lò láti lè mú èèyàn wá sílé ayé lànàbí fi ń sọ pé ẹ bẹ̀rù ayé tí í ṣe ilẹ̀lẹ̀ àlàárdù ẹ wá bẹ̀rù ẹ sì bẹ̀rù kíni ẹ sì bẹ̀rù obìnrin tọ́jọ́ wà ní the same form pẹ̀lú lẹ́lẹ̀. so èèyàn gbọ́dọ̀ bẹ̀rù ọlọ́run níbi àwọn ayatanke ẹ bẹ̀rù ànábì wa sọ bẹ́ẹ̀ fún wa àdìsí yẹn ó wà lọ́dọ̀ Imam Muslim ó sì tún wà lọ́dọ̀ àwọn àfáà míì wípé òun ní pé ẹ jẹ́ á ṣe sùúrù nílé ayé tàbá nìkan ẹ jẹ́ káwa náà pín nítorí pé gbogbo ẹ̀ ń kọ́ yóò padà di yẹ̀pẹ̀ pátápátá yóò padà di nǹkan kan tí a ní rí mọ́. Imam Ali ó ṣe wá láǹfààní kan níbi àyà yìí ó ní ẹjẹ ìjáwó kásọpọ̀ mẹ́nìyàn ọmọ ànábì Ádámù wá ní nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yẹn ó lómi ó ń direct ẹ̀ bó ṣe fẹ́ ó níná ó ń direct ẹ̀ bó ṣe fẹ́ ó wá ní àwọn nǹkan èso ó ní àwọn nǹkan jíjẹ gbogbo àwọn nǹkan tọ́lọ́run kà sínú suratu Ali Imran náà zuyina linnasi hubbu shahawati minan nisa tọ́lọ́run kà ó ní kó yẹ tẹ̀ wá sọ pé gbogbo ìyẹn ká wá sọ pé ó kó gbogbo ẹ̀ sọ́dọ̀ náà ó ní tó bá wá fojú fojú wò ó ọjọ́ orí wo lè lò láyé ìgbésí ayé wo ló lè lò láyé tó fi gbádùn gbogbo ẹ̀ ká léèyàn kọ́lé mẹ́rin nísìn ṣó lè sun mẹ́rin papọ̀ níjọ́ kan kó jọ pé the same time kó jọ pé òun náà ló wà ní ilé Agége ó tún wà nílé Òjòdú ó tún wà nílé Ọ̀dọ̀pẹ̀mú èèyàn lè gun mọ́tò mẹ́rin papọ̀ lẹ́ẹ̀kan náà méjì gan so lè gun papọ̀ lẹ́ẹ̀kan náà kó jọ pé ìwọ ló wà nù wagon ìwọ náà ló tún wà nù bẹ́ǹsì ìwọ náà ló tún wà nù kò possible jíkẹ́ lè wọ aṣọ mẹ́rin kó wọ aṣọ mẹ́rin márùn kó wọ papọ̀ àwọn aráalé ni wọ́n àmójìlá àwọn aráalé àwọn èèyàn pè láàyè aago lásán kéèyàn wo aago méjì sọ́wọ́ iṣẹ́ ni pé wọ́n mọ̀ wò bákan àwọn èèyàn mọ̀ wò bákan so kí ló fi já sí pé ní tó bá ti ní tó bá ti kọjá ní tí wò ó lò mọ̀ yí pé tẹlòmíì lọ́lọ́run ti gbé fún ẹ̀yẹn ìwọ náà gbé fẹ́ lòmíì kí ìṣirò rẹ kó lè ṣe kinní so anabi Imam Ali ó ní ìzá anṣàlẹ̀ fatasi tina amen ó ní káàkiri àwọn sọ kọ́lọ̀ ń kẹ́ ẹ lóòótọ́ tó bá wá lo 60 years láyé ó ní ẹja gbé làákàyà ara wa o pé kéèyàn lo 60 years nígbà ọjọ́ pé ànábì náà ti sọ́nà àdìsí yìí pé ìgbésí ayé táwọn àlèhùnmọ̀ mi ó máa lò máa bẹ́ iná 60 wa 70 láàrin 70 sí 60 náà ni ànábì gẹ́gẹ́ tí ń sọ̀rọ̀ yìí kí ló lò 63 so ànábì Imam Ali wa ni tíyẹn bá lo 60 years ó ní ẹ wá bá mi pín 60 years yẹn ẹ bá mi divide it into 4 tàbádẹ́ divide 60 into 4 ṣe mọ̀ pé wọ́n fún wa ní 15 ó máa fún wa ní 15 lẹ́yọ̀ kan ó ní fanisfole omuri tẹ̀mọ̀hákù layali ó nínú 15 yẹn tẹ̀mọ̀hákù layali àtọ̀sán àtòru ló máa jẹ mọ́ kò ní rójútu ẹ̀ ó wá ní wanisfo nísìfì yẹ̀sà ábùlẹ̀ ìsàyẹ̀dìrí so tàláwọ̀ kọ́tà náà bí Imam Ali kọ́kọ́ kà yẹn òun ní ìgbà bóyá ìgbà tí ń ṣe kékeré lọ́wọ́ ìgbà tí ń ṣeré títí tó fi máa di 15 years tó bá di pé bẹ̀rẹ̀ 16 years nísìnyí títí tí ó fi wọ 30 yẹ̀sà ábùlẹ̀ ìsàyẹ̀dìrí ẹbí pé kí ló fi ṣe lẹ́gáfúláàtì iyẹ̀mí náà àǹṣìmọ̀ẹ̀lì kò ní mọ tóun fi ṣe ẹbí pé ẹ̀yà 15 years yìí ó yá summarize ẹ̀ fún wa ipe báwo ló ṣe lo 15 years ṣẹ́ẹ̀dì kan wà tó lè sọ Imam Ali ní kò sẹ́ni tó lè sọ ó wá ní wàsólóso nisfi àmọ́lòun wa erison ó wá ní ṣẹ́rárí 15 ẹlẹ́kẹ̀ẹ́ta yẹn tó fẹ́ lọ kú láti 30 tó fẹ́ lọ pé 45
àmọ́ lónìí wà irisun mo fẹ́ lówó mo fẹ́ dà èmi náà fẹ́ kọ́lé èmi náà fẹ́ ní mọ́tò èmi náà fẹ́ ṣe kinní kan mo fẹ́ bímọ ó ní téèyàn mọ̀ ọ́n lásìkò yẹn nìyẹn ó ní téèyàn mọ̀ wàṣúgùlùn yóò sì wá bísí pẹ̀lú bílí màkásíbì èmi náà fẹ́ di mo fẹ́ di lọ́yà mo fẹ́ di president jẹ́ lọ ṣe politics mo fẹ́ di gbá mo fẹ́ di gómìnà èmi náà fẹ́ di olórí ntí ọmọ náà lásìkò náà nìyẹn wálé ìyáálí mo fẹ́ ní family mo fẹ́ bímọ mo fẹ́ níyàwó ntí ọmọ fi 15 yẹn nìyẹn ó wá ní wà báàkìlì omori ṣe wá rí láti 46 to 60 tó kù àsìkò ọmọ ni wàṣẹ ìbòn ọlọmọ ànábì Ádámù fi ṣàárẹ̀ ni wàṣẹ ìbòn àsìkò tó bá ń ṣàárẹ̀ lọ́wọ́ yẹn léwu orí ẹ̀ ọmọ jáde wàhámọ́n ìbànújẹ́ ìkólé kan bíríìtì hálé ní wọ́n ti kọ́ọ̀lì mo fẹ́ travel mo fẹ́ lọ London èmi náà fẹ́ lọ America mo fẹ́ lọ gbá mo fẹ́ lọ àwọ̀ mo fẹ́ dé Spain mo fẹ́ lọ Morocco mo fẹ́ lọ gbogbo bí èmi náà fẹ́ travel láyé èyí tí ó fi 15 tí yóò mọ̀ fi 15 yẹn rán nìyẹn ó wá ṣe wá àṣẹ fún wa ní parí gbogbo ẹ̀ ó ní fàhóbol mari tó lálẹ́ ó mòrì já lónìí kọ́mọ ànábì Ádámù wá lóun fẹ́ lo ìgbésí ayé tó kọjá 60 yìí àìmọ̀kan ní dààmú wa o Imam Ali ló sọ bẹ́ẹ̀ mi kọ́ ó ní àìmọ̀kan ní dààmú wa wá kìsìmọ́tò ala hadha al-mistari ó ní bóun ti pín yìí bẹ́ẹ̀ náà gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni àrísìkí ọmọ ànábì Ádámù náà rí bẹ́ẹ̀ lọ́mọ ànábì Ádámù rí tọ́lọ́ bá tẹ̀ wá kó fún ẹ náà tí Imam Ali sọ ní pé ṣé o lè ṣe ṣírú ẹ̀ kọ́lọ̀ ń kó owó fún ẹ kó fún ẹ láti bẹ̀rẹ̀ ìgbésí ayé ẹ kó lọ 60 years kó dẹ̀ lódi 60 yẹn lóòótọ́ wàá jókòó wá lọ ṣèṣirò níjọ́ pé di àlìkíyàmọ̀ kan wá ní ó yá wàá ṣèṣirò tó ná ṣó tó bẹ́ẹ̀ ibẹ̀ ni màá dúró sí pé ká ṣe lé ayé pẹ̀lẹ́pẹ̀lẹ́ ẹ̀jẹ̀ àṣẹlé ayé pẹ̀lẹ́pẹ̀lẹ́ ẹ̀jẹ̀ àṣẹlé ayé pẹ̀lẹ́pẹ̀lẹ́ ọlọ́run fi wá dógò sílé ayé ní o ọlọ́run fi wá dógò sílé ayé ní gbogbo tọ́lọ́run fún ẹ tó ju tẹlòmíì lọ yẹn mọ̀ yí pé tẹlòmíì tọ́lọ́run ti kó fún ẹ tó bá jọ pọ́lọ̀ bá pín déédéé ní ìwọ ní jù wọ́n lọ. Wassalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuhu. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuhu. Jazakallah khairan, Ustaz. Jazakallah khairan. Jazakallah khairan. May Allah accept this as part of your good deeds and put it in your khairul mizan, inshallah. Who knows that Surah Al-Kahf will take us to all these places that we have, branched into, talking about, how Almighty Allah beautified the earth with various things in pairs, and the symbolism of all of those things for us to reflect upon. I think when all of us recite Surah Al-Kahf on Fridays, as Prophet Sallallahu Alaihi Wasallam has told us, I don't think anyone has thought of it in this way. Or if you have, I'll be interested to see your views, if you want to share that with us or to put it in the chat. I don't think any of us has thought of it in this way, that when Almighty Allah says that, how He has beautified the earth, what does that mean? And, the relationship between the sky and the night and the male, and then, the relationship between the earth and daylight and women. Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar. Indeed, Allah is the best creator. We can only glorify Him and praise Him, but we can't praise Him as much as He has praised Himself. So I think there's a lot in here for us to reflect upon in terms of, not only in terms of creation, we'll talk of it in terms of faith, because in so many places in the Holy Quran, Almighty Allah says that He's talking to people of knowledge, He's talking to people of wisdom, He's talking to people of understanding. And how do you gain that knowledge? How do you gain the understanding? How do you gain that wisdom? And these are some of the things we have found here with all of these examples here, because there are many examples that Almighty Allah gives in the Quran, and you really have to think about what they mean. When He says He created things in pairs, what does that mean? And then how do we fulfill the rights of, one part of the pair and the other parts, the rights of male and female, the rights of night time and the rights of daytime, the rights of water, of the earth, and the rights of women, the rights of children. So these are some of the things that we have learned in here. So I think there is a lot in here that you and I
can take away and think about and reflect upon in terms of our own relationship with the rest of nature, in terms of our own relationship with the rest of human beings, in terms of how we spend our wealth. Because whatever Allah has given us, whether you have £1 million, $200, there is a purpose for Almighty Allah making you the custodian of that amount at that particular time. It is then how do you spend that? How do you distribute that wealth to make sure that you are fulfilling the rights of those things, the rights of Almighty Allah? Because He said He has not created all of these things in vain. There is a purpose for creating all of these things. So we do have things there to take away and to think about in terms of how we are mindful of the creation, the things that Almighty Allah has created. Ustaz refers to, those things from which human beings were created, plants, water, fire, light, all of these things, we've talked about them. So let us go away and reflect upon these things and then see why. I think the way Ustaz has explained this to us, it will help us to appreciate more of why Prophet Muhammad sallallahu alaihi wasallam said that we should read this every Friday. So may Allah make it easy for us. May Allah beautify us with the Quran, beautify us inside out with the faith of Islam and with the Quran as He has beautified the earth. And may Allah not make this a test for us, and may Allah keep us steadfast in fulfilling all of those things, of the duties that He has encouraged us to do, He has directed us to do. Amen. Amen. So so on this note, I think we're going to end it here. I don't know if anyone has any comments. Brother Hakim, Jazakallah khaira for all the references that you have posted in the chat. Jazakallah khaira. Maybe tomorrow or today, I'm going to send you a link to all the videos. They're now on YouTube. We're posting them there gradually. So alhamdulillah, alhamdulillah. I can only thank Ustaz for doing that, because there's only so much that I can do myself. So I will send the link, inshallah, so that you can also the link to the videos and then listen to it in our own time and also share it with others. Brother Hakim 25, Jazakallah khairah for the references. Now, for our next lessons, which will be for Monday. So before I do that, the time in the UK is changing from tomorrow, inshallah. The clocks will go back 1 hour. So that will affect the time that we observe Salat. So we will be adjusting the time for our meetings on Saturdays and Mondays to give ourselves to around the time for Salat. So everything we do, we'll try and do that around the time for Salat. So tomorrow the clocks will go back 1 hour, so that on Monday, inshallah, we will continue with the tafsir, sorry, not tafsir, we will continue with the Shama'il of Muhammadiyah, inshallah, which is about the noble virtues of Prophet Muhammad sallallahu alaihi wasallam. That will be part 2. Given that we are in the month of Rabi al-Awwal, is to remind ourselves of the examples of the Prophet sallallahu alaihi wasallam. So on Monday, we will start at 5:30 to 7 o'clock, and we will break for Salat as well during that period. So on that note, I will say Assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuhu.